àbòròdé o owó bàbá Tèmilọ́lá o ṣé ń bẹ nílé ní àbòròdé o bàbá iṣẹ́ olúwa ńkọ́ ṣé ń bẹ nílé ní àbòròdé o olówó orí mo dúpẹ́ olúwa ṣé ń bẹ nílé ní àbòròdé o ọmọ níyì o òkú ọjọ́ ìbí òní o ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba Ọláyẹmí ọmọ Elédùmarè nípèrí rẹ̀ ilé ló bá wà owó dé o ẹ̀yìnkùlé ló bá wà owó kọ́kọ́ lé o òkú ọdún òkú yèdùn ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba ọdọọdún ní sápò rúwẹ́ o ọdọọdún lẹ̀wà máa ń wà ọdọọdún la máa ń rọ̀mọ̀ bí lórí àtẹ o Abíọ́dún o ọdọọdún ló máa wà nítòwó nítọ́lá níta ikú baálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba onísọ́kù oníṣìṣẹ́ oníṣìṣẹ́ lágbára Ọlọ́run ọba ọkọ ọba àdàbà oníṣà ẹlẹ́sẹ̀ onírì nítọ́tẹ́bì bá ń palẹ̀ o òní sí nílé onítọ́tẹ́bì bá ń palẹ̀ onírì lọ́nà nítọ́tẹ́bì bá ń pọ̀nà owó bàbá Tèmilọ́lá o mo kí ọ pé happy birthday to you o ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba o olówó orí mọ̀rẹ́nì kejì òkú ọjọ́ ìbí òní àṣeyí ìsàmọ́dún o tòrọ́dọ̀ọ́dún ní ìsàpò ń rúwé àṣeyí ìsàmọ́dún nínú owó nínú ọ̀la onífọwọ́ rẹ̀ òní fi gbọ́mọ̀ sí ẹni ẹlẹ́ni oníjẹsẹ́ lágbára Ọlọ́run ọba o ńlẹ́ o ọmọ olówó joyè méjì pọ̀ ìran bàbá tiẹ̀ gangan ní kánówó dọ́là ké bó tó dé ọmọ òkun ọwá nìyàn o ọmọ Ìjẹ̀bú olówó joyè méjì pọ̀ ìran bàbá rẹ̀ ní joyè méjì wọ́n jolúwo wọ́n jàpènà wọ́n tún retí kẹta o ilé o ọmọ olówó sì lè sálẹ̀ ọmọ olówó ìṣẹ̀ǹbáyé ìran bàbá tiẹ̀ gangan ní kọ́ náwó dọ́là kéèbó tó dé ilé o ọmọ onígbò máde ọmọ onígbò máwọ̀ àjòjì tó bá wọgbó Jẹ̀bú yóò padà dẹbọra ni o nílé bàbá tó bí ọlọ́mọ ilé o ọmọ alágẹmọ abijó wíní bó bá wùn Jẹ̀bú àwọn ẹni wíní bó bá wùn Jẹ̀bú àwọn ẹni wíní bó bá wùn Jẹ̀bú àmọ́ ẹni yòókù àmùsọ̀dún Àgẹmọ Ìjẹ̀bú nìyẹn ọmọ èrè níwá o ilé o ọmọ Àwùjalẹ̀ ọmọ èrè níwá o ilé o ọmọ Alárẹ̀ ọmọ Afíjú Jẹ̀bú tí fọpọ̀ ẹja pinnu ó ní bóun bá rọjà bu bóun bá tọ̀bù dé òun àfọkọ̀ tòun jẹ ńlé rẹ mọ́ o ìṣù mẹ́fà ní sùn Jẹ̀bú o Ìjẹ̀bú ọ̀jẹ̀ méjì wọ́n ta méjì wọ́n fi méjì yòókù wọ́n fi sọ́dún Àgẹmọ lẹ́ o ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ ògún wọ́yọ́wọ́yọ́ o ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ ògún wọ́yọ́wọ́yọ́ ọmọ iṣu ń bẹ nílé mọ̀ sọ́bẹ̀ ọbẹ̀ tó ń bẹ nílé òun tó lẹ́ o ọmọ dúdú lé o mọ̀ bẹ́ẹ̀ ṣe pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe ó sí nílé bàbá orí ọ̀fẹ́ sóògbóhùn lẹ́nu tèmi gangan ilé o ọmọ mo rẹ́yẹmí mo ròkò tán ẹyẹ mà ti fò lọ o òkú ọjọ́ bí ó ní só mọ̀ pé orí mi jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi máa ń sọ wípé kékeré Ìjẹ̀bú owó ni tìjẹ́ o àgbà Ìjẹ̀bú owó ni dúdú Ìjẹ̀bú owó ni bàbá dára sí mi pupa Ìjẹ̀bú owó ìgbà Ìjẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lólówó lọ́wọ́ ẹ̀yẹ sọ pé Ìjẹ̀bú láhùn ṣùgbọ́n wọn kì í ṣàpà òkú ọjọ́ ìbí òní Tèmilọ́lá ní kí ọ pé
ó kú tọ́jú òun. Iṣẹ́ Olúwa ní kí n kí ọ pé bàbá rẹ̀ nìyàn. Dára sí mi ní kí n kí ọ pé ó kú yèdùn. Oore ọ̀fẹ́ Olúwa rán mi sí ọ. Ó ní o ṣé o, ó kú bàbá rẹ̀ níṣe. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Ọba. Mo dúpẹ́ Olúwa ní kí n kí ọ dáadáa. Olórí láàfin rẹ o. Ó ní kí ọ pé happy birthday to you o. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Ọba o.